ìkìlọ̀ pàtàkì rèé fún gbogbo ọmọ aládé pàápàá jùlọ ẹ̀yin ìyá àti bàbá àdánù tó jẹ́ wípé ìdí àbòsí lẹ wà. Ẹ ò mọ̀ ju kí ẹ máa ba nǹkan jẹ́ lọ. Ohun tí ẹ ò bá mọ̀ nípa rẹ̀ ni ẹ máa ń dá sí. Ẹ̀yin ò mọ ohunkóhun ṣe láti lẹ̀ rí ní tiyín. Àfi ohun tí ẹnìkan bá ti ṣe láṣeparí lẹ máa ní ẹ mọ̀ nípa rẹ̀. Nígbà tí ẹ mọ̀ nípa rẹ̀, kí ló dé tí ẹ ò ṣe ṣe? Ó ṣe jẹ́ nígbà tí ẹnìkan ṣe tán ni ẹ wá ń sọ ìsọkúsọ káàkiri. Irú ẹ̀yin ìyá àti bàbá bẹ́ẹ̀, ẹ lọ sewé agbéjẹ́mọ́wọ́ kí ẹ sì lọ wábi jókòó sí. Ẹ̀yin ọmọ wọn, ẹ kìlọ̀ fún àwọn òbí yín o, kí wọ́n má bàa kọ̀dín nínú iyọ̀. Ọmọ aládé, ẹ jẹ́ kí àwa náà ṣọ́ra fún àwọn ènìyàn báyìí, torí ajẹgbodò ni wọ́n tí wọ́n ń wẹ́ni kúnra. Ẹ má ṣe jẹ́ kí wọ́n kó tiwọn bá yín, torí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè yín. Tí wọ́n bá pè yín, ẹ má dá wọn lóhùn, nítorí ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ máa jẹ́. Ẹni tí kò bá sí ẹ̀rí fún pé ọ̀dàlẹ̀ ni, wọn ò ní pè é ní ọ̀dàlẹ̀. Pé wọ́n yọ ènìyàn kúrò nínú àwọn tí wọ́n mú nínú iṣẹ́ ọmọ ológun ilẹ̀ Yorùbá. Tírú ẹni bẹ́ẹ̀ ò bá dalẹ̀, wọn ò ní yọ o. Àti pé ẹnikẹ́ni tí ẹ̀rí bá ti wà fún pé ọ̀dàlẹ̀ ìran Yorùbá ni, irú ẹni bẹ́ẹ̀ yóò di yíyọ ní kíákíá, nítorí a ò gbọdọ̀ finá sórí òrùlé sùn. Àwọn yìí kan náà ni wọ́n máa rẹ́ni tó ń jà tí wọ́n fẹ́ parí ìjà fún. Wọn ò mọ nǹkan kan ṣe ní tiwọn, àfi kí wọ́n máa tọ ẹjọ́ òṣì, ẹjọ́ ìranù káàkiri. Tẹ bá ń gbóhùn wọn lórí mídíà káàkiri, ẹ ó ṣèbí nǹkan gidi ni wọ́n ń sọ, láì mọ̀ wípé ìdí ìbàjẹ́ ni wọ́n wà. Nítorí náà ọmọ aládé, ẹ jẹ́ kí a ṣọ́ra fún irú àwọn ènìyàn báyìí, kí wọ́n má bàa kó bá wa.